kú dédé àsìkò yìí gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn ọlọ́run wa, a lè ṣe lè wí, a lè wí lè ṣe, aláàánú wa, a dúpẹ́ fún àánú àtọ́jú rere tá a rí gbà. A tún rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹsàn-án. A gbàdúrà wípé ajé, ọrọ̀, ìbùkún, ìtẹ̀síwájú àti ìgbéga yóò darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ yìí, ní oṣù yìí àti ní ọdún yìí àti ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Àti pé ọ̀rọ̀ tí a ó gbéyẹ̀wò lénìí yóò ṣe ayé ọkàn àti ara wa níre. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa, àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ajé, ọjọ́ 22 oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ǹjẹ́ o ti bá Jésù pàdé? Ǹjẹ́ o ti bá Jésù pàdé? A mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù kínní orí ìkíní. Jòhánù kínní orí ìkíní. Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí ìkẹsàn ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Ìṣe Àpọ́stélì orí ìkẹsàn ẹsẹ̀ ìkíní títí dé ìkẹfà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí èémí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ. Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damasku. Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yí i ká. Ó ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó wí pé, ìwọ ta ni, Olúwa? Olúwa wí pé, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ègún. Ó sì wárìrì, ẹnu sì yá. Ó ní, Olúwa, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, dìde kí o sì lọ sí ìlú náà. A ó sọ fún ọ ohun tí ìwọ yóò ṣe. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ajé. Ènìyàn lè rò pé gbogbo ẹni tó ń lọ sí ilé ìjọsìn déédéé tàbí tí wọ́n ń ṣiṣẹ́ ní ẹ̀ka inú ìjọ kan ló ti bá Jésù pàdé. Ẹ̀wẹ̀, nínú ìrírí mi, mo rí pé àwọn ènìyàn kan ń ṣiṣẹ́ kárakára nínú ọgbà àjàrà Ọlọ́run, ṣùgbọ́n wọn kò tí ì ní ìbápàdé pẹ̀lú rẹ̀. Wọ́n mọ̀ nípa rẹ̀ gan-an, ṣùgbọ́n wọn kò mọ̀ ọ́n. Pọ́ọ̀lù rò pé òun mọ Ọlọ́run àfi ọjọ́ tí ó bá Jésù Kristi pàdé. Nígbà tí o bá Jésù pàdé lóòótọ́, ìwọ yóò di ẹ̀dá tuntun pátápátá. Kí Pọ́ọ̀lù tó bá Jésù pàdé, ó máa ń ṣe inúnibíni sí àwọn onígbàgbọ́. Ẹ̀wẹ̀, nígbà tí ó bá a pàdé, ìtàn rẹ̀ yí padà. Nínú ìwé Tímótì kínní orí ìkíní ẹsẹ̀ ìkẹtàlá sí ìkẹrìndínlógún, ó sọ̀rọ̀ nípa àna rẹ̀ tó burú gẹ́gẹ́ bí asọ̀rọ̀ òdì, onínúbíni àti eléwu ènìyàn, àti bí ó ṣe rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run nínú Kristi. Ó di àpọ́stélì àgbà. Ìwé Kọ́ríńtì kejì orí ìkọkànlá ẹsẹ̀ ìkarùn-ún, ó sì mú àyànmọ́ rẹ̀ ṣẹ. Ìwé Tímótì kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà dé ìkeje. Pétérù jẹ́ apẹja lásán láti Gálílì ṣáájú kí ó tó pàdé Jésù. Ẹ̀wẹ̀, nígbà tí ó pàdé Jésù, a fún un ní àyànmọ́ ológo. Ìwé Lúùkù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹwàá. Kódà nígbà tí ó kùnà tí ó sì sẹ́ Jésù, ọjọ́ ọ̀la rẹ̀ sì wà ní ìpamọ́ nítorí ó bá Jésù pàdé. Nígbà tí ènìyàn bá ṣe alábàápàdé Jésù, ìjákulẹ̀ rẹ̀ àti kùdìẹ̀kudiẹ rẹ̀ yóò di ara ìtàn àṣeyọrí rẹ̀, nítorí Ọlọ́run máa ń mú ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere. Ìwé Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Àìsáyà rò pé òun mọ Ọlọ́run àfi ìgbà tí ó ní ìbápàdé nínú ìwé Àìsáyà orí ìkẹfà tí ó sì yí ayé rẹ̀ padà. Nígbà tí ó rí Olúwa nínú ògo rẹ̀,
ó dojúbolẹ̀ ó sì kígbe, ègbé ni fún mi nítorí nítorí mo jẹ́ ẹni aláìmọ́ ètè, mo sì wà láàárín àwọn ènìyàn aláìmọ́ ètè, nítorí tí ojú mi ti rí ọba, Olúwa àwọn ọmọ ogun. Ìwé Àìsáyà orí 6 ẹsẹ̀ 5. Lẹ́yìn tí ó bá Ọlọ́run pàdé, Àìsáyà ṣetán láti lọ sí ibikíbi tí Olúwa rán an. Nígbà tí o bá Jésù pàdé lóòótọ́, gbogbo àwáwí rẹ ni yóò jóná dànù bíi èèpo. Olùfẹ́, tí o bá fẹ́ bá Jésù pàdé lóòótọ́, jẹ́ kí ó jẹ́ dandan fún ọ láti máa ka ọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́. Ìwé Ìfihàn orí 19 ẹsẹ̀ 13 ó sọ pé òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí o bá ka ọ̀rọ̀ Ọlọ́run, o ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù Kristi. Bí o bá ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run sí, ni ìwọ yóò máa súnmọ́. Yóò kọ́kọ́ nira nítorí èṣù yóò gbìyànjú láti dá ọ lẹ́kun, ṣùgbọ́n bí o ṣe ń tẹnu mọ́ tí ò ń tẹra mọ́, ìwọ yóò rí pé a yí ọ padà nítorí o ti bẹ̀rẹ̀ sí ní mọ ọmọ Ọlọ́run fúnra rẹ̀. Kókó àdúrà: Jésù Olúwa, jọ̀wọ́ fi ara rẹ hàn mí nínú ọ̀rọ̀ rẹ. Mo fẹ́ mọ̀ ọ́ sí kí n sì tẹ̀lé ọ fún ìyókù ọjọ́ ayé mi. Ẹ̀já sọ pé bàbá mi, Olúwa fi ara rẹ hàn mí o. Jẹ́ kí n lè mọ̀ ọ́ sí, kí n lè máa tẹ̀lé ọ, kí n fẹ́ ọ ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. Olúwa yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúbùkárayá kó ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá. Olúwa yóò bùkún fún yín. Ó dàbọ̀.